that little thing tí wọ́n rò pé o níyẹn òun lọ́lọ́run fẹ́ sọ ẹ́ di alábùkún fún. ọlọ́mọ bó ṣe ń ṣiṣẹ́ ó ní àwọn ọgbọ́n dààmú ọlọ́gbọ́n. ẹ wo Sákéwù, kí ló dé tí Sákéwù ṣe lọ gorí igi? sọ́sọ́ mi pé mẹ̀kúnnù ní Sákéwù ni. ẹ wo Ọlọ́run o, it has been destiny pé ìjọ yẹn ni salvation fẹ́ wọlé ẹ̀ ló ṣe a lè pé ó ṣìṣe. There are sometimes something that happens that man ó ṣe mistake. Ọlọ́run á dẹ̀ sọ mistake yẹn á fi sọ the meaningful something. Ó lọ gun ogi. Mo mọ̀ pé àwọn kan á máa gbà kí ló ṣe bọ̀bọ̀ ẹ̀ ọdẹ. Sákéwù kí ló dé tẹ́ lọ gun ogi? Wọ́n á máa yẹ̀yẹ́ ẹ̀. Nígbà tí Sákéwù bọ́lẹ̀ lónìí ni ìgbàlà wọlé ẹ̀. Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ gbogbo àwọn tó ti ń bá Jésù rìn láti ìletò dé ìletò. Ilé ta ló wọ̀? Kí ló dé tí Bátílómì afọ́jú ṣe dúró ní junction yẹn? Ọlọ́run mọ̀nà ó ní ọ̀nà àrà lọ́lọ́run wá gba ṣíṣẹ́ rẹ láàyè. Ẹgbọ́n mà Ọlọ́run mọ bóyá lè bùkún ẹ. O ò tí ì dé pọ́ìntì yẹn ni keep on trying. Má rẹ̀wẹ̀sì. Ẹlòmíràn ni má jẹun kú sórí mo ṣe iṣẹ́ wo ló ti ṣe? Má jẹun kú sórí mo jìyà. Ṣé o kiri ráìsì ní àbò kiri pure water rí? Ẹ tó ń gbélé flat olóhùn má jẹun kú sórí mo ṣe o. Kí ló ń ṣe? O ṣì ń rówó oúnjẹ gbà. Má fojú tẹ́ńbẹ́lẹ́ ara ẹ. That little thing tí wọ́n rò pé o níyẹn òun lọ́lọ́run fẹ́ sọ ẹ́ di alábùkún fún. Ẹ̀rí ohun tó ṣẹlẹ̀ nínú ìwé ọba ni. Wòlíì yẹn pé kí ló ní? Ó ní ìgò òróró. Ṣẹgbọ́n o, tẹ bá wo bóyá àyìn olóyìnbó bóyá phrase ló máa lò. She looked down on that one single bottle. Ìgò òróró kan ní jàre kò wá lò láì mọ̀ pé òun lọ́lọ́run fẹ́ sọ ọ́ di púpọ̀. Ìgbàgbọ́ ẹ̀ tó ní. Iṣẹ́ kékeré tí wọ́n ń pè ní wóróbo yẹn òun lọ́lọ́run fẹ́ sọ di alábùkún fún. Má rẹ̀wẹ̀sì, ó ṣeé ṣe èèyàn kan ló kàn máa kọ mọ́mì nínú òrùn yìí ó èlò lọ́jà yín tẹ̀lé wọ́n kóra yín sínú òrùn. Mọ́mì ẹ má wọrí ẹ wá rí mi lọ́la kó di ẹni tó gba ṣọ́ọ̀bù fún ẹ. Ọlọ́run mọ bó ṣe fẹ́ ṣe é. Mo máa ń sọ fún àwọn mínísítà tèmi tá a bá ti ń sọ wọn níwò má rò pé o wà ní kàtídà tọ́lọ́run bá níbẹ̀ kọ́ ló ti fẹ́ là. Ó lè jẹ́ ìgbà tó bá kúrò ńbẹ̀ ibẹ̀ náà máa ti rántí ẹ ìwọ ṣe nǹkan tọ́lọ́run bá rán ẹ. Má ṣojú ayé